ẹ̀tún kò dẹ́dẹ́ wòyí. ẹ mọ̀ fún àsìkò yìí. gbogbo ọmọ Yorùbá pátápátá. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi títò. káàbọ̀ balógun ọ. náà ló kí gbogbo apá kó àkókò yìí o. àjíwé bí o. pápá jòló ẹ̀yìn ọmọ olówó. ọmọ kóòtù òjì. ọmọ olówó òdùrú. ọmọ mọlárẹ̀. awùsì bí olóyè nílé Òwu. nílé Òwu. ọmọ alárò wọn. ọmọ alábọ́sẹ̀dé. lábọ́sẹ̀dé. ọmọ alágbètíjò. ọmọ ìpè ọjà. ìpè ọjà mọ́. ìwà mi tuntun ṣe. ọmọ alágùnà rẹ̀ nílé Òwu. ará òkè olùpọ̀nrẹ́. mọlárẹ̀ ń ròwú. ọmọ alábẹ́rinjọ. ẹni kọ́là nílé Òwu. ogun ẹrú lónìí. wọ́n ní òní gangan. ẹni làsìkejì. ológójì ìwọ̀fà. wọ́n lè yí náà òní gangan. ẹni ó jẹ́ tálákà tí ò lówó lọ́wọ́. lọ́lẹ́gbẹ̀ta ya. Òwu ṣe nǹkan ara. ó kẹ́rù mẹ́fà lọ bọ́ọ̀sà. ó dìrọ̀lẹ́. ó mú kan ṣoṣo bọ̀ wálé. ọmọ tí bàbá mi fi márùn ẹ̀ ṣe. ọ̀pá kíkí ọ̀pá èké. ọ̀pá sísè ọ̀pá ìṣẹ̀. ó po nílùú ọ̀pá rìndó. ó bùrìnbùrìn. ó tó so ní bàtẹ́ ìkarabùṣe lójú agbo. Kẹ̀sán ọ̀gbọ́rún. Adígè soro. ará Òwu. ẹ̀gàn lèékó. pé mo bá lọ tán. ẹ lè kẹ́gàn mi. ọmọ lábẹ́rìnjó. lágúrúdó. níjùtà dẹ̀pànù. ìjọ àdẹ̀pànù. kí mo lárí ọmọ gbénú. ọmọ èépé lówó. anyọkùnrin ilé Òwu. ìwà ènìyàn ní ń wù. bí ẹ kò bá wọn mókun yàrá. ẹ ó sì bá wọn mókun gbàgede nílé Òwu. ará Òwu kì í ránró. àwé ìmẹ́nu kó ní towó. ọmọ alárogún. ọmọ abẹ̀bẹ̀ joyè. ènìyàn dẹ́hùn ìgbẹ́tì. kó fọ́mọ olè kù. bó bọ́mọdé wọn. wá sì bá gbà wọn. wọn asá kẹ́kẹ́ ní wérere ní wérere. ọmọ ajókòtò lówú mẹ́rin. tọ́fẹ̀sẹ̀ ìsọ̀mọ́wárì ìbàdí rẹ̀. Kẹ̀sán ọ̀gbọ́rún. níbi ẹ̀mẹ̀sọ́ gbé pọ̀ ju omidan lọ. ọmọ atẹ́nigboyè. ọmọ abẹ̀bẹ̀ gboyè. àrọ́wọ́ mẹ́wẹ̀ wá gboyè nílé Òwu. ọmọ asọ́lá gbọrẹ. ọmọ agbábí kó regbó bàrà. regbó ọ̀pá. a kì í gbowó odò lọ́wọ́ Ọ̀ṣun Àkẹ̀sán. tani yóò wá gbowó odò lọ́wọ́ Òwu. kùtùkọ̀ tó bá fẹ́ gbowó odò lọ́wọ́ Òwu. èrè agbólúwa rẹ lọ. ọmọ ewúrẹ́ wọlé àpọ́n ó dùrù fẹ́fẹ́. nílà àpọ́n rí jẹ tí ó kù sílẹ̀ dọ́mọ ẹranko. ọmọ olójúde àgbààgbà tán. ǹjẹ́ ọmọ bá kú. ẹrù mẹ́rò wo. ọmọ alágbò kan gèrèsà. tó gbogbogbò. tọ́dọ̀ kádẹ́rẹ̀ nílé ìṣerímọ́gbé. ọmọ adégorí ìtẹ́. ọmọ èjìgbàrà ìlẹ̀kẹ̀. ọmọ owó ilé. kọjá béèrè owó ẹfun. ọmọ owó kẹfun à ń sọ. àtó tìmọ̀tì. ọmọ ẹsẹ̀ bí ègbè ìlẹ̀kẹ̀. òkúta wẹ́wẹ̀wẹ́. láì ṣe pélé ọ̀rọ̀ Ìbàdàn. ọkọ tuntun. láì ṣe pélé ọ̀rọ̀ nílé Òwu. ọmọ ọlọ́kọ tuntun. àdá òsà rébété. ọlọ́kọ tuntun. òsà dìmọ́rẹ̀ rẹ̀. abímọ lówu. alákọ̀ ń bábo. àtakọ àtabo. èwo ni ò ní dàgbà. tí yóò ṣe é sìn nílé Òwu. ẹnu làwú pòwò. ẹnu làwú pòdèrè kókò nílé Òwu. Kẹ̀sán ọ̀gbọ́rún. ọmọ ẹsẹ̀ bí ègbè ìlẹ̀kẹ̀. gbogbo ẹ̀yin ọmọ Olówu pátápátá. oríkì yín nìyí o. àwa arínilóde àbẹ́rẹ́. arínilóde àbèrè wò. bí wọ́n bá bí yín pé ta ló kí oríkì orílẹ̀ Òwu. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jú. Àjàó Àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. ẹ láìkí péèjì mi lórí Facebook. Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó. ẹ sọ̀scribe sí YouTube channel mi. ẹ wá Èdè Yorùbá TV. akọ́mọlédè Yorùbá TV. òwe Yorùbá TV. oríkì Yorùbá TV. àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. tẹ́ ẹ bá wá ní tẹ́ ẹ fẹ́ bá mi sọ. àbẹ́ mo oríkì ìdílé. tàbí oríkì orílẹ̀ yín jinlẹ̀jinlẹ̀. ẹ sì fẹ́ kí Àkàndá bá ń gbé jáde. nítorí àwọn tí ń bọ̀ lẹ́yìn wa. ìyá sọ̀rọ̀ lórí WhatsApp +1 937 969 0257 +1 937 969 0257. èdè àti àṣà Yorùbá ò ní parí. àjò wa ṣe o.